Wetin be this? Wetin be this? Wetin be this? Jesus. Just they play. I hold him up. Gbogbo aláti yàwó yìí ṣé o rántí bíbélì yẹn. Ta ló sọ fún ẹ pé èkó tí wọ́n ṣe make sense. Ọlọ́run bàbá ó jẹ́ mi lára ṣe. Ta ló make sense nínú ayé. Fóònù mi kọ́ wá lọ rébọ́ silent kí ló lọ fi di ẹ̀.